Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ogun wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn olórí bá bọ́ sóhun mi lọ́jọ́ dìbò. Ewé ń jẹ́. Ewé. Alawalu, alakiru, asọhiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Alárágbá yìí dániyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dá. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlọ́ ní. Good afternoon and good evening wherever you are watching me today. My name is Dr. Mutiu Olatiboye, also known as Babi Winje. If today is your first time here, everything I do here is to share spiritual tip, just like the one I want to share with you right now. And if you find any of my videos very interesting, please don't forget to subscribe to this channel and make sure you turn on the notification bell. Whenever I upload video like this, you'll be the first person to watch. And if you need more of my videos, you are free to go back to my previous video. You see a lot of video that can help your spiritual life. And if you don't understand, please feel free to call me on 07037422552, or you message me on WhatsApp 09053332747. So I see from the screen. So this is Ewe Bombomu in Yoruba language. We call it Ewe Sodom Apple in English language. So today I want to quickly share it with you how to use it to neutralize any poison, either physical poison or spiritual poison. If you believe that someone has poisoned you and you want to neutralize the poison, so you need fresh of this leaf. Fresh of this leaf. This is Ewe Bombomu in Yoruba language, or Sodom Apple. So you get enough of this leaf and you put it in a pot. Add enough of water to it. You boil it at least 30 minutes. So after the 30 minutes, you take a tea cup once. Immediately you drink this water. Immediately you drink it. You're going to shit it out. You go to toilet. But if it's a physical poison, when you drink this water, you are going to vomit it. By the grace of Almighty God, you are going to vomit it. It's very simple and very, very effective. Only follow my instruction. So that is how to do it, and that is how to use it. Please, if you love this video, help me to like this video. As you like this video, may Almighty God bless you and bless your family. So 18 dollars on you, bí a ṣe ń lo ìbòmbòm tútù bí a ṣe ń lò láti lè fi pọ̀ poison jáde. Téèyàn bá jẹ ojú oorun tàbí èèyàn fún èèyàn ní poison lójú ayé. Tí a bá ti rí ewé ní surround wa, mi ò mọ̀ bóyá tí a bá ṣe ewé tá bá preserve omi a lè preserve omi but mi ò mọ̀ pa yẹn. But instruction ni pé tí èèyàn bá jẹ poison tó wáyé pé nǹkan yẹn wá ń dà yẹn láàmú nínú ara, bóyá nínú ẹni náà ni o, tàbí ó jí lójú oorun, ó jẹ oúnjẹ ojú oorun, inú bẹ̀rẹ̀ sí ní lọ ẹ̀, ewé ní kẹ́ jẹ́ ká wá tútù ẹ̀ ká wá sè kó hó dáadáa bí 30 minutes. Ewé ní Ewe Bombomu. Tá bá ti wá sè bí 30 minutes, ẹ jẹ́ ká yọ omi ẹ̀ sínú ibì kan. Tá bá ti wá yọ omi ẹ̀ sínú ibì kan, ẹ wá jẹ́ kí ẹni tó jẹ májèlé yẹn kó wá mu dédé tea cup, àwọn cup kéèké yẹn tí ó ṣe cup tó bá tóbi jù kó mú. Ní agbára Ọlọ́run, tó bá jẹ́ pé ẹni yẹn tó bá jẹ́ pé poison yẹn tó bá jẹ́ pé poison ojú oorun ni, tó bá jẹ́ pé poison ojú oorun jẹ́ ojú oorun, ẹni náà máa lọ ya ẹ̀gbẹ́ yẹn ní kíákíá. Àmọ́ tó bá jẹ́ pé wọ́n fún ẹni yẹn ní poison jẹ gangan lójú ayé, tó jẹ́ pé poison tí wọ́n fún lójú ayé tí ó ti wá ń dẹni yẹn láàmú, tá bá ti lè fún ẹni yẹn ní kíní ìmú lágbára Ọlọ́run, á pọ̀ kíní yẹn jáde, á pọ̀ ní agbára Ọlọ́run. Mi ò mọ̀ bóyá tí wọ́n bá ṣe omi yìí kan preserve ẹ̀, kò sí inú àkọọ́lẹ̀ bẹ́ẹ̀. So bí a ṣe máa ń lò náà ni mo ṣàlàyé fún wa yẹn. Èmi náà lọ́mọ yín àbúrò yín olólùfẹ́ yín Dr. Mutiu Olatiboye táyé máa ṣe wọ́n jẹ́. Tó bá dìgbà míì, á tún mú ọ̀rọ̀ mi tó tún yàtọ̀ sí eléyìí wá. Ẹ má wá gbàgbé láti subscribe sórí ètò kílé kò fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn nǹkan mìíràn tá a ṣe àtèyí tá a ṣe, torí pé èyí tí a ti ṣe ó pọ̀ ju èyí tí a ti ṣe lọ.
ó dàbọ̀. lọ́la kó bá yà kún ọlọ́run ọba. ewé ń jẹ́. lọ́la kó bá yà kún ọlọ́run ọba. ewé ń jẹ́. ewé ajẹ́. ewé ń jẹ́. àwọn lèmi bá bọ́ sóhun mi lọ́jọ́ dìgbò. ewé ń jẹ́. ewé. La ilaha illallah. Alawalu, alakiru, asọhiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Alárágbá yìí dániyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dá. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlò ní kọ́kọ́rọ́ gbogbo ẹ̀mí nìyẹn. Fásikúrò ni wọ́n síkúrò ni wọ́n nínú ìsìnkú. Láfi ń ṣe tiwa ewé jẹ́ òbẹ̀ èyí tó dá fún wa ládẹ̀ gbójúlé èyí tó ní ká ló ládẹ̀ ń lò ọba ńlá ń dákun máa jẹ́ ká ṣiṣẹ́ ọba tó rí gbogbo ẹ̀dá ta ò rí ìwọ lọ́ba tá ń gbàṣẹ lọ́dọ̀ rẹ̀ à ń bẹ̀ ọ́.